Inti afebara wa so ohun na ni nigbagbo si ojo ikeyin ati so si waju tele pe awon rigun gbagbo mefa ni ati ba wa so npa merin nbe alakoko inigbagbo so olorun oba elekeji awon malaika re eleketa awon tira re elekerin awon ojise re elekarun ohun ni ojo ikeyin elekefa ohun ni ka nigbagbo si kadara ita wa fe bara wa so nsin ohun na ni inigbagbo si ojo ikeyin ati inigbagbo si kadara ki la npe ni inigbagbo si ojo ikeyin inigbagbo ise ojo ikeyin tumo si wipe kini ogbodo inigbagbo si gbogbo nti o sele leyin ku ti eyan ba ti ku ton ko lorun gbogbo alemi ngbo nti o sele pata to ti so fun wa kale to ti wa lati ojo lohun oba lo ti wa lati ojo nabi wa muhammad sallallahu alaihi wasallam ko ma ba gbogbo e ogbodo inigbagbo si gege bi jijade emi po lara awon malaika ama mu emi yen ama mu emi lo si somo aba mo mi e je somo wa silekun wa tilekun somo wa deda emi yen pada wa si ara o ma gbo kokoko ese awon malaika ni bi sare awon malaika mejeji ta ma wa biri biri to ma wa biri nta npe ni awon ipinle meta to se pe ni to lasi o lati gbianju lati mo awon ipinle meta ilataye mo wa biri pe tani olorun oba re kini esin re tani anabi re alafi olorun oba ike alafi olorun oba ko ma ba to ba ti fi mo awon ipinle yi nile aye o sese ko ma le dahun e ninu sare tan ba bi e so gbianju ko mo awon ipinle yi lati aye ko mo tani olorun oba re tani ojise re tani olorun oba re kini esin re ati kini tani anabi re gbogbo awon kan ti o sele leyin ku gbogbo na ni kini lapojuwe iyanu sare ko lo nso wa nbe idera nu sare oni ko lo nje ku je ti wa gbigbe yan dide njo gbe jale kiyamo esan to ma sele njo gbe jale kiyamo olohun gbo wa dide njo keyin lati nu sare gbogbo wa ta ba wa ni waju olohun oba esan ti o sele njo gbe jale kiyamo afara sirati ta gba koja alijon na ni ina ni isipe ni tale ya isipe ti o sele njo gbe kiyamo ni gbogbo awon mumini a se kini a ri olohun oba oba alekiola njo gbe jale kiyamo gege bi olohun baba se fe oba le kero baba se fe ka rohun abata ti nbe to je ti anabi wa muhammad ikera ti olohun ko ma ba iyen na ogboro gbagbo gbogbo nkan patapata ti o sele leyin ku ogbu e patapata o wo inu inigbagbo si kini ojo ikeyin ni awon ojo ta wa ni isin ara awon kan opolopo awon kan won wa to se pe ni won se imeji ni bi gbogbo awon kan to se pe ni gbogbo awon muslimi ti gbagbo ati juwo jise sile fun pe be na ni to se pe ni muslimi kan to ba lohun gbo lohun ba gbo ko bodo se imeji papa ni bi awon nkan ta wa yi gbogbo nkan yi papata ara awon kan to se kini to n se imeji nbe ko lo nla wa ni bi ise imeji ni bi awon nkan to se pe ni igbagbo awon muslimi ninu awon ogun eni ko bodo se kini ko bodo ye iyen be ka wa lo si bi origun kefa ninu awon origun gbagbo ohun na ni kini inigbagbo si kadara teyan ba ni pe inigbagbo si kadara kilo nje be ko nigbagbo si kadara olohun oba ati idajo olohun oba kadara awon afa to je awon afa wa oni mimo to je awon afa wa kolon ba wa ke won won ni inigbagbo si kadara idajo olohun ati kadara olohun inigbagbo si ipele merin ni ipele merin lo wa alakoko ohun ni imo elekeji ohun ni kiko eleketa ohun ni fife elekerin ohun ni dida kini imo nta gba lero pelu ipele alakoko to je imo ohun na ni pe ohun lati ni gbagbo o gbodo ni imo ni gbodo ni gbagbo pe daju daju olohun oba o mo gbogbo nkan patapata ko si nkankan to olohun mo ko si nkankan to pamo fun olohun oba ni gbogbo le ati gbogbo somo patapata ko si nti kini to olohun oba o mo gbogbo olohun oba mo eleyi ni alakoko to je ipele alakoko ni awon ipele kadara ati idajo olohun oba alakoko ni elekeji ohun ni kiko kiko itumo e ni pe ohun lati ni gbagbo pe olohun baba aleke ola o ti pa gege lase kalam o ti pa lase pe ko ko gbogbo kadara gbogbo nkan pata lo ti ko eleyi elekeji eleketa ohun ni fife ohun na ni pe kini fife awo eru olohun oba awa na ni fe a de ni ero nkan ta wa na nse pe a fe nkan ba sugbon gbogbo awon nkan ta ngbero yi abi gbogbo awon nkan ta nfe yi o nbe labe fife ti olohun oba ni o nbe labe nti olohun oba ba gba lero ni o nbe labe ti olohun oba ni
ntọlọrun baba fe ohun lo ma se ntọlọrun baba fe ntọlọrun ba o ba fe ko ni se kini ko ni se wa ma tashauna illa an yasha Allahu rabbul alamin so olorun ba le so pe fatu harithakum anna shi'tum that means pe eyin na e ma nfe nkan so e se egbin oko yin be ba se fe so awa na ma nfe sugbon fife ti wa tawe ru olorun ba o wa labe fife ti olorun oba ni se eleketa niyan elekerin ohun ni dida dida awe ru olorun oba o da wa ni o da wa bakan na o de da o da awon ise ta nse so ohun na lo se kini bo se da wa be na lo se kini lo se da awa eru o da wa o de da awon ise ta nse olorun oba da wa so na kura ni pe mo da yin mo de da gbogbo nte nse so bayi ohun ni elekerin na awon ipele imoni si inigbagbo si kadara olorun oba ati dajo re awa ra won kan leni to ye pe ni won se imeji aban fe ma ku imeji sawon eyan lemi ni bi kadara olorun ati idajo olorun ba se olorun ba ti da ati kadara e won fe ma ku imeji sawon eyan lemi won fe ma ku imeji si bi imo olorun ba olorun ba ma gbogbo nkan won ma wa fi kadara olorun ati idajo olorun ba won ma fi se kini won ma fi se evidence won ma fi se huja lori awon nkan alebu awon nkan ti o da lapojuwe eyan o mo ti won lo ba pe ah kile to mo ti oni wallahi pe ah pe kadara olorun ba ni tolorun ba fe ko mo ti hun ni mu so olorun ti kadara pe ohun ma mu oti ni so iwo to lo ba yan kini wo se in to se fun ni pe wa gbe idajo wa ki mole lapojuwe wa ki mole wa lu wa dada to ba le daku ko daku to ba ti wa tajin bi daku yen to ba bi ele pe ah kile to na mi ba yan to na mi ba yan ah wo na wa ma so fun ba pe eh kadara olorun ba na ni ti won se kadara olorun ba ni mi ni lu e abi nte lohun ba ti ko o se mo le ma bu mi lori nte lohun ba ti ko so olohun ko pe kin lu e ni mo se lu e so e wo se olohun kadara olohun ba ti wo fi mu ti yen kadara olohun ba na ni kini emi na fi lu e so to ba gbogun kan ba yen a pada seyin a pe ah eni yi o den pe evidence e ni agbara so to ba ti pada seyin wa mo pe eh wa wa file to ba tun file na wa tun tun lu dada so ile akan fin sapojuwe ni ka le se kini ka le gbagbo ye ofin en ten to ba nfi kadara to fin se evidence fun nkan bu to nse iwo na idajo olorun oba na ni wa fi so pe kadara to fi se yen na la fi mu idajo olorun oba wa ba ti o ma fi se kini ti o fi gbo kadara ye dada lapojuwe ni aye umar radi al-qalam ba yanu si amirul mu'minin umar won gbe ole kan lo ba won gbe lo ba pe ah la bojaba ijali ah to ba se jali umar ba se nkan se dajo sharia fun pe en to ba se jali a gi owo e ni won ba gi owo e ba tan wa gi owo e tan ole yen wa lo ba sey na umar pe ah amirul mu'minin ah kilede ba lo se ma ni o kan gi mi lowo o se ma ni kan gi mi lowo o wa nso fun o amirul o wa nso fun mo ba wi pe a o se le ma bu mi lori tan won ba ti ko ibi kadara olorun yen olorun ba ti ko na tan won ba ko pe ma jale mi ni jale olorun ba ti ko kadara ni olorun ba ti ko pe ma jale ni o mo na wa so fun ba wi pe ah awa na o a gile gi owo e o kadara olorun ba lati kadara olorun ba la lo fa ta na fi gi owo e abi o se le ma bu wa lori tan won ba ti ko olorun ba ti ko pa ma gi owo e la fi gi owo e fun ti eleyi evidence to mu wa pe kadara lohun fi se kini lohun fi jale na ni sayyidna umar kolon ba yanu si lohun na se kini lohun na fi da lohun pada the same thing so enton ko si o ma da ke na ni